máa yí sàkúrẹ́ òkò. Àkúrẹ́ òye mẹ́kù. Máa yí sàkúrẹ́ òkò. Àkúrẹ́ òye mẹ́kù. Máa yí sàkúrẹ́ òkò. Àkúrẹ́ òye mẹ́kù. Àkúrẹ́ òmò lóye mẹ́kù. Àkúrẹ́ òye mẹ́kù. Máa yí sàkúrẹ́ òkò. Àkúrẹ́ òye mẹ́kù. Máa yí sàkúrẹ́ òkò. Àkúrẹ́ òye mẹ́kù. Máa yí sàkúrẹ́ òkò. Àkúrẹ́ òye mẹ́kù. Ó yẹ jẹ́ ń tún gbéra pa ní pápápá tí wọ́n ṣe ní pápá ká má bàa farapa. Ọwọ́ tí mo fi wọlé lọ́tẹ̀ yìí ṣàfihàn ibi gan tí mò ń lọ. Àkúrẹ́ olóyè mẹ́kùn nílé Afọlákẹ́. Afọlákẹ́ aya Adumaza. Ó yẹ á jẹ́ kí n sáré kì ọ́ lọ léèdí wọ́n ti gbé bí ọ. Ìwọ lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ibi kan ti mú dálẹ̀ mógun ẹrun pani. Ọmọkùnrin Àkúrẹ́ tó kọ́bọ̀ ó mà gàdà périn. Ọmọbìnrin Àkúrẹ́ tó dò ó bọ̀ ó mọ̀ sí ló pẹ́fọ̀n. Ìjẹ́ màpáyé mẹ́sà Àkúrẹ́ kẹ́mọ́ ọmọ lálà. Àkúrẹ́ olóbi méjì kan péjèèjì lálà. Wo jẹ́ ń dá ọmọ ní àbẹ̀hún. Ó ní jẹ́ àmọ́ ire bára wa ṣe. Ìgbà ọdún kan ni fún ọ. Happy birthday to you. Iye ọmọ. Ayé agidi lọ́ọ̀dẹ̀ ọkọ. Ó kó gbogbo àwọn ènìyàn mọ́ra. Ó kọ́ rẹ̀ mọ́ra. Ó ní jẹ́ ọmọ ire ṣe. Ikú kì í pẹ́ta lójú rán. Agẹmọ kì í kú ní kékeré. Lórúkọ Olúwa ò ní ṣàìsàn. Ò ní bọ́ síbojì. Àwọn ọmọ kìnìún wọn a máa ṣaláìní ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó wọ Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Lórúkọ Olúwa kó o máa ní lọ́jọ́ gbogbo ni. Orí rẹ ò ní burú, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dè. Ó ti tọdún yìí, ó ṣe tẹ̀mí nínú àlàáfíà ìdẹ̀ra. Oríire gbogbo yóò mọ filé rẹ ṣe bùgbé. Ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún ọkọ. Ìwọ náà ló jèrè àwọn ọmọ rẹ. Gẹ́gẹ́ báwọn òbí rẹ ti ń jèrè rẹ lọ́wọ́lọ́wọ́. Lọ́lá Olúwa ò ní ṣìṣe. Gbogbo ẹbí tó kó mọ́ra pátápátá. Ó ṣe bẹ́ẹ̀ tó hàn lára wọn. Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá, mo kí ọ. Afọlákẹ́mi, mo kí ọ wípé happy birthday to you. Ò ní ṣàìsàn. Ìgbà léèrè àlékún. Àwọn léèrè àlékún. Ò ní yọ sọnù. Àwọn ọmọ rẹ ò ní yọ sọnù. Ẹni bá ní kó o kú ni kúkú ó pa. Ẹni bá ní kó o ṣàìsàn ni káìsàn ó gbédè. Lórúkọ Jésù ò ní ṣàìsàn. Ò ní ṣìṣe. Bó o ti mọ ìyá ọkọ tó ń pọkànlé lọ́lá Olúwa ò ní kábùkù. Bó o ti mọ ìyá ọmọ tó ń kẹ́ ọmọ lọ́lá Olúwa ò ní jìyà. Bó o ti wá mọ ìyá ẹbí tara tó ṣe bẹ́ẹ̀ tó kó gbogbo wọn mọ́ra lọ́lá Olúwa. Ayé rẹ ò ní bàjẹ́ kó o máa dàgbà sí nínú ìmọ́lẹ̀. Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá, mo kí ọ lẹ́ẹ̀kan sí wípé happy birthday to you. Máa jó ní mùkúlùmùkẹ́ lọ́lá Olúwa. Live long and prosper lọ́lá Èdùmàrè.